Cheers. Error, sir. Ekaso. Se da kan mi nu enyan bebe. E gba po ani owo. Sari are mu tan wo yi. O ma mu o baba mi. Ati mu oju lo ti fo loju. O wa ri iya re ati baba re. Pe won diju. Ba won bara won su. O tun so tan. Won so tan mi bi la foju. Won so tan. Won so tan. Mo wa ma drive re kaaki. The problem is that me ni cash ko ko mi. Transfer. Transfer. But the problem is that you see phone low meeting will be she transfer as you have ATM mini con. You see, ATM you washing by me. Ah, kilo de kilo go take back in Pada boy ya ke wo. Ah, so that my phone jam. Ever will it ya ya. Can one not you know gbogbo ẹ lọwọ pẹlú bó ṣe ààrẹ lọ òkè ní nǹkan kan mọ ẹ ní nǹkan kan mọ ẹ mú ṣe ààrẹ lọwọ ẹni pos ni I'll upgrade the business one. To be any two banks is to upgrade it. You go with the city. You need to tell your children, my son. You guys, you share. Dako, can you be here in the Dako, you can't take any deal. Who they took it here for me? Change the deal, don't you? Hey, Sintia, Modifoju para. Siti a kini se le. Kojo. So ko wo fun yan ni. Sori mi ni. Mori ode kekere mo kan ri olojo. Abaye fe baje ni. Je be se. Se okay, en wa ni mi abi. Okay, tori pe ko se. Baby.